kẹ̀kẹ́ mo múre kó fa mo dábàjá mo múre jí ọ̀pẹ mi títí ọ̀pẹ ṣe bí òjò ló rọ̀ òjò pa mí má ṣe pàfẹ́ mi kági lápá kan kò dápá kan sí òjò pa mí má ṣe pẹ́ ni mo fẹ́. I'm ready to go 1,000 miles just because of you, ìfẹ́ mi. Mo lè torí rẹ̀ wẹ̀ lókun, mo lè torí rẹ̀ wẹ̀ lọ́sà. Don't be too blind to see beyond the physical. Ìfẹ́ ló ń ṣe mí, ìfẹ́ ló ń ṣe mí, ìfẹ́ ló ń ṣe mí lójoojó. Ìfẹ́ ló ń ṣe mí, ìfẹ́ ló ń ṣe mí. Morenikeji olóbìnrin ti dé o, ẹrògì epo kan òwúrọ̀. Morenikeji olóbìnrin ti dé o, ẹrògì epo kan òwúrọ̀. Morenikeji olóbìnrin ti dé o. Morenikeji, kí ló dé? ìlà tó rọyìn yìí o. Orí mi. Báwo ni? Ojúmọ́ O ṣe. ajá wa o. Àmì o ṣe. Ojú mélòó? Morenikeji mi ló dé tó dúró tòdì fún alóòrọ̀. Wọ́n ṣe gbá wájú lẹ́yìn kọjá sìn ni. Ní ìrí ọ. Ṣé fẹ́ rògì? Ó dà. Mélòó? 2 ṣúgà. Ṣúgà kan. Ó jèlò. Ó jẹ́ àpò méjì àbọ̀. Kò sí ṣéńjì o. Ní ìjíṣẹ́ fún yàrá. Ó dà, kò sí wàhálà. Morenikeji olóbìnrin ti dé o, ẹrògì epo kan òwúrọ̀. Mo ṣàkẹ́kẹ́ mo múre kó fa mo dábàjá mo múre jí ọ̀pẹ mi títí ẹrògì epo kan òwúrọ̀. ọ̀pẹ ṣe bí òjò ló Morenikeji rọ̀. olóbìnrin ti dé o, ẹrògì epo kan òwúrọ̀. Morenikeji olóbìnrin ti dé o, ẹ káàárọ̀ o. Lónìí. Mo kí ọjà lọ níjọ. Ó fẹ́ rògì méjì ṣúgà kan. Ó dà. Tètò ní iṣẹ́. Ìyẹn sì mú ọ́n dùn. Ó jẹ́rìí ìyẹn ni. Ó jẹ́rìí rẹ̀. Ó dà, ó yá. Ẹ ṣeun. Gbogbo ilé Morenikeji olóbì ti ń lọ o. I'm ready to go. Morenikeji olóbì ti dé o, ẹrògì epo kan. Just because of you, ìfẹ́ mi. Mo lè torí rẹ̀ wẹ̀ Adewale, bóò ni? Àti mi Morenikeji káàbọ̀. Bóò ni? Adéwàbù gbàgbé lónìí. Ẹ wo, eléyìí ó lágbára. Ìpẹ̀lẹ́. Mo rìnrìn ẹ̀mí mi fẹ́ bọ́. Ìpẹ̀lẹ́ àǹtí mi. Ó ṣe. Báwo wà ní ṣó ti dáná? Ẹ sì jẹ́rìí. Oúnjẹ wà lórí tábìlì. Kò sí wàhálà. Kó fọ tírèènì náà mọ́. Mo ṣàkẹ́kẹ́ mo múre kó fa mo dábàjá mo múre jí ọ̀pẹ mi títí ọ̀pẹ ṣe bí òjò ló rọ̀. Sukanmi, má bínú pé mo dá ọ dúró látàárọ̀. Olólùfẹ́ mi, bó ni ṣe wọ́n bínú sí ọ? Èmi náà mọ̀ pé ó kì í odò rọ̀. Bẹ́ẹ̀ ni mo ẹ̀ṣẹ̀ kiri ọjà dé náà ni mo ní wá yọjú sí ọ. Olólùfẹ́ mi, bó ni ṣe àwọn bínú sí ọ? Mi ò lè bínú. Bó wà ní? dáadáa ni. Morenikeji, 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 ẹ̀mí ló mọ̀ fẹ́. Ẹ̀mẹ́ta ni. Ẹ̀yà àgbà kan. Àkàrà Búrẹ́dì àti àtàkà. búrẹ́dì ní bẹ́ẹ̀. Mo ra búrẹ́dì àtàkàrà fún wọn. Bẹ́ẹ̀ni.
Ṣé láìpẹ́? Kò ṣe. Àfi bí kò sí mo pé nǹkan tó wù mí jẹ látijọ́ yìí ní ìjà rẹ̀. Inú Adéọlá àbúrò mi gan yóò dùn. Pé o fẹ́ jẹ búrẹ́dì àtàkàrà? Bẹ́ẹ̀ ni, tó ló ti pẹ́. Ó dáa, fẹ́ pé torí búrẹ́dì àtàkàrà ni wọ́n á fi ṣèlérí fún ọ pé tó bá di níwòye ọ̀la ìjọ lọ jẹ súyà níbi junction bẹ́ẹ̀ o. Ó dà bókí. Ó rà súyà fún mi. Sukanmi, ó wá dàbí orin tí ìyá mi máa ń kọ pé a kì í bọ́mọdé ṣeré alẹ́. Súyà Morenikeji. Mo rí pé o láìkì súyà náà. Bẹ́ẹ̀ni. Ó láìkì àlùbọ́sà tó máa ń ṣe sí náà. Ó láìkì àlùbọ́sà. Morenikeji. Mo pé gbogbo nǹkan tó fẹ́ lè ṣe fún ọ. Ó jẹ́ kí èèyàn kankan gbọ́ ọ lọ́wọ́ mi. Èèyàn kankan lè gbà mí lọ́wọ́ rẹ̀. Ó mọ̀ pé wọ̀lẹ̀ mi tí ì fi ní. Bẹ́ẹ̀ sì ni ìwọ lọ̀pá àtẹ̀lẹ́ ẹni. Má wàá jẹ́ kó máa ráyè lọ̀pá àtẹ̀lẹ́ ẹni lọ́wọ́ mi o. Morenikeji. Ẹ̀yà já mọ́ lọ ní àdúgbò yìí. Ká máa lọ náà. Ká mọ́ lọ. Ẹ̀yà tí wáyé báwo ni? Ṣé mọ́ lọ kí mọ́ wọ̀? Mọ́ lọ. Olólùfẹ́ mi, Morenikeji. Káàkiri. Morenikeji, ilé ló ti dé yìí o. Bó wà ní? A fi kí n máa lọ náà ni. Sórí bí mo ṣe dọwọ́ rẹ mú yìí. Ó sì ṣe mí bíi pé kí n mọ́ fọwọ́ rẹ lẹ̀ títí tí ilé ọ̀la ó fi mọ́. Ṣé wàá mọ̀ pé bí ṣe ń ṣe ẹni fi ń ṣe mí náà? Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ ni. Ìgbóhùn náà fẹ́ fọwọ́ mi lẹ̀. Ó dágbà ọjà lọ́wọ́ ara wa mú báyìí. Sukanmi, ìwọ náà ṣàmọ̀ wípé a kì í ṣọ̀rọ̀ ìlú ká má sọ. Ìyẹn túmọ̀ sí pé tó pẹ́ bóyá onílé òrìlé rẹ̀ ó sì ti fẹ́ mọ lọ lẹ́nu. Ẹ̀yà mọ lọlé kí n mọ wò ó. Kí n mọ lọlé. Ìwọ máa lọ náà. Ìwọ kọ́kọ́ lọ. Ṣé mi ò mọ̀ lọ? Kọ́kọ́ lọ. Ìwọ máa lọ. Ìwọ lọ o. Ìgbówó lóbìnrin. You don't far. You don't say I don't say anything good. Last year I don't come out. I don't say we don't do like this. So Welcome to our town. Sister. Ẹ jẹ́ má bínú o. Ẹ káàsán. Ẹ jẹ́ má bínú o. Ilé ìyá àgbà Adéwálé là ń lọ. Ẹ jọ̀ọ́ ṣé mọ̀ mi. Ìyá àgbà kú jí. Bọ̀dá Adéwálé. Bẹ́ẹ̀ni. Ṣé dáadáa ni iṣẹ́ ló sọ ọmọ nù bí ó kó. Àwọn ará Èkó ṣàǹkọ́. Dáadáa ni. Màmá náà ń kọ́ ọ̀dọ̀ màmá náà ni. Ṣé màmá wà dáadáa? Ẹ jẹ́ ká lọ rí màmá. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ọ̀rẹ́ mi. Àti gbà yóò ti pẹ́ ọ̀rẹ́ mi. Go 1,000 miles just because of you, ìfẹ́ mi. Mo lè torí rẹ̀ wẹ̀ lókun, mo lè torí rẹ̀ wẹ̀ lọ́sà. Don't be too blind to see beyond the physical. Adewale dáadáa ní olójú wúwo kọ́ ẹ̀. Ẹ̀hún ní àti tọmọgé. Inú máa máa dùn. Ó ṣe àtúntẹ̀lẹ̀ orí àkọ́kè. Bùráyì dé.
Adékúnlé ẹ̀gbọ́n kò ti ní jẹ́ o. ẹ̀rí akọni ká máa ṣe díẹ̀ náà ni. Ìyá mi wo. Màmá ń kọ́ ṣé wọ́n máa gbà wá dáadáa. Màmá wà ń lé. Mo fẹ́ màmá ọ̀rẹ́ mi lélẹ́yìí o. Ọ̀rẹ́ mi ti pọ̀ ọ̀rẹ́ mi dáadáa ní o. Láti àjọ wá ti kó ni. Àwọn ará bẹ́ẹ̀ ni. béèrè ojú ẹ̀ fresh. Ìjà bó ṣe máa rí nìyẹn. Ojú ẹ̀ kọ́ lé látàárọ̀ èdè rẹ̀. Rèé sí kankan ẹ̀ ẹ jẹ́ ká lọ wo màmá nulé. Inú màmá wa gan aya. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká wọlé. Ó dà. Òjòba mi má ṣe gbàfẹ́ mi kági lápá kan kò dápá kan sí òjòba mi má ṣe pẹ́ ni mo fẹ́. Ìfẹ́ ni o, ìfẹ́ ni o ló ń ṣe wá. Ìfẹ́ ni o. Ìfẹ́ ni o ló ń ṣe wá. Ìfẹ́ ni o. Ìfẹ́ ni o ló ń ṣe wá. Ìfẹ́ ni o. Ìfẹ́ ni o ló ń ṣe wá. Ìrìnàjò àgbàdo àjọ ńlá. One man I give no Gẹ̀rọ bẹ́ẹ̀. Ààrẹ ọ̀gbẹ́ni ó ti wá òkè jù ẹ̀gbọ́n. Ààrẹ ìwé ẹ̀jẹ̀ lè fún àbíkọ́ àdínú. Ẹ mú yẹn kan. Ìbùtà ló gbé fún láti sẹ́gun. Mo sọ wọn ìlú wa ó ti dá yàtọ̀. Ó ti dá yàtọ̀. Ọmọ yà lóògì wà ń bẹ. Wéèkì mi wò tún kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Èkìní ṣé dáa o. Ṣé o tọ́gì yé mi láàárọ̀ yìí? O tọ́gì yé mi. Ògì mélòó? Ògì àpò kan àbọ̀. Wọ́n ṣàfẹ́ lówó. Wọ́n fún mi lówó. Ń dẹ̀ lówó lápò. Ṣé òye nǹkan tí mo rí ni? Ọmọ abúlé dẹ̀ dùn jẹ gan. Ó ti yẹ ọ ní láti ja ẹ̀wọ̀n pé mi gbọ́ ọmọ wa. Mo ti já ẹ̀mí rẹ̀ mi ò rí inú sí dábàá ṣáì. Ń dẹ̀ lówó. Wọ́n máa fún ẹ lọ́jọ́. Ọmọ ṣe san. Ọmọ ṣe san. Kéde o. Kéde. Ṣé ẹ mọ̀ rí? Ọmọ gidi ọmọ yẹn ọmọ ṣe san ni. Ó yà ẹ máa kò sọ lórí ẹ̀gbọ́n mi. Wà ń bẹ náà kí ni ṣẹlẹ̀? Èsì kankan Mo ṣáà sọ ẹ lánàá. Mo sọ ẹ lánàá. Ẹ má wọ orí ẹ ká máa ẹ jẹ́ sí. Mo máa fún mi lórí báyìí tí mo máa mú. Àyìndé dáadáa o. Mo ṣẹ́ mi o. Mo ṣe ojú mi o. Kí n ṣe. Mo gbọ́ fọ́ Adewale ń bẹ nílùú yìí. Ọ̀dọ̀ ìmú ń bọ̀ tí mo fi wá sára ìwọ̀n. Ọ̀dọ̀ mi ló ń bọ̀. Nífẹ̀ẹ́ gbọ́ wọn kan lẹ́nu ẹ̀ mọ́. Nífẹ̀ẹ́ gbọ́. Tó wà bínú sí mi. Àmì máa bínú. Èmi sàkọ́kọ́ rẹ̀ èmi ṣẹlẹ̀ kejì ẹ̀ máa ṣe irun fún mi rè. Mi láìkì ẹ̀. Adio yóò bínú náà. Mi láìkì ẹ̀. Adio. Orí mi wú. Ó jẹ́ kó orí mi máa wú. Ṣùgbọ́n kó Adéwálé bá kó wá lùwẹ̀ ṣáà máa jọ pín o. Nífẹ̀ẹ́ gbáyàn wọlé. Káfẹ́ ṣe náà yìí. Ìyá mo ti bẹ̀.
kékeré máa fún ẹnu ẹ o. ń gbà bẹ́ẹ̀ ń gbà bẹ́ẹ̀. kékeré ń fún ẹnu ẹ. bá ṣe ń kọ sáko wá kọ sẹ́nu. ọ̀rẹ́ máa ta. mo fi láìkì ẹ nìyẹn. ẹ ṣáà máa lọ. ká máa lọ léyẹ̀ lẹ́mu. ìyáálé mu. kí mo fọ ká lọ gba ẹmu kérégbè kan. ẹ mu. kakọkọ débẹ̀. a nẹ̀ ṣe ànábò. tábà tí mo mú. àwa máa ọ̀rẹ́ mi. mímu kọ̀ọ̀kan dání. mímu mi gbàgbé nǹkan. wọ́n lè fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni aráwọ̀ obìnrin ṣé mo lè mú orúkọ rẹ. kí lẹ fẹ́ mú ọkọ mi. kò séjà náà. a ní kí lẹ fẹ́ mú ọkọ mi. mo lè mú orúkọ rẹ kí ló kọ rẹ. kí ló kọ sí. Adéwálé lórúkọ mi. Múrẹ́ni mò ń jẹ́ Morenikeji. Morenikeji rẹwà lóbìnrin ṣó sì lè kejì ní báyìí. bí ṣe kejì yẹn. ó rẹwà obìnrin náà ó sì yóò máa le ju rẹwà lóbìnrin. àbẹ́mi kọ́lẹ̀ lọ́wọ́. ìwọ náà ni Morenikeji. èmi rẹwà. ṣé yàrá ń tẹ̀wá ni ó ti rẹwà jù. ayé sí èdè kẹ. mi ìbẹ́ mi ṣe Morenikeji. kí lẹ bá wá. mo nífẹ̀ẹ́ rẹ ni. ẹ nífẹ̀ẹ́ ta ni. ìwọ Morenikeji. ẹ nífẹ̀ẹ́ ta ni. Morenikeji. ẹ nífẹ̀ẹ́ ta ni ẹ kọ́kọ́ gbé kẹ́kẹ́ gbé dúró mi tẹ́lẹ̀ yẹn. ó sì á ṣe sùúrù. kò sọ́nà bẹ́ẹ̀. ó sì sùúrù. ṣé ibi tó fẹ́ gbà wọn kò sọ́nà bẹ́ẹ̀. ó sì ọkọ̀ tó ti lọ òun lẹ̀ ń ṣẹ́wọ́ sí. Omo, see that yansh. Don't worry now. I still get one for this time. I go cash. Adewale. Morenikeji. Kí ló mọ̀ tí ń jẹ́fẹ̀ gangan? Morenikeji. Ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ ẹlẹ́ẹ̀lẹ́ wà. Ìfẹ́ aládìyẹ sì wà. Ṣórí ìfẹ́ ẹlẹ́ẹ̀lẹ́ òun máa ń bá ní dọjọ́ alẹ́. Ìfẹ́ aládìyẹ ká pa jẹ ni. Ìfẹ́ tèmi ní sọ ìfẹ́ ẹlẹ́ẹ̀lẹ́ ni mo sì fẹ́ nífẹ̀ẹ́ dọjọ́ alẹ́. Morenikeji ló ṣàyà ni. Adewale. Morenikeji. Kó ṣe pé kò rèé náà láti bá ìrìn àjò ìfẹ́ yìí. Ṣùgbọ́n ẹ̀rù ló ń bà mí kó dòfin má gbé mi lọ. Morenikeji odò òfẹ́ ò lè gbé ọ lọ. Má jọ̀wọ́ odò òfẹ́ já ni. Mo mọ̀ dání. Mo fẹ́ fi ọ́ ṣaya, mo fẹ́ fi ọ́ ṣaya mi. Morenikeji. Adewale. Morenikeji. Tó dá olójú pò fẹ́ bá ìrìn àjò ìfẹ́ yìí. Bẹ́ẹ̀ ni ó dá mi lójú Morenikeji. Ṣùgbọ́n kòkòrò kan lóbìnrin ajá jẹ. Kí ni kòkòrò ọ̀hún? Tí lẹ́ni tí mò ń fẹ́ràn àbá yìí. Kòkòrò tèmi Adéwálé ò lè rà. Kò sí. Morenikeji tí ì bá nífẹ̀ẹ́ rẹ̀ ìjọ kìíní àná tó ń bu mi ṣé màá tún wá máa sáré tẹ̀lé ẹni mi ní tẹ̀lé ọmọ torí mo nífẹ̀ẹ́ ni mo ṣe ń tẹ̀lé mo dẹ̀ mọ̀ pé kò jẹun gbádùn lóbìnrin gbà fún Adéwálé. Morenikeji. We find wife for another person's husband. Morenikeji, if I said I love you, I truly mean it. Adéwálé mi. Gbogbo ohun tí mo wí náà ni pé mo nífẹ̀ẹ́ rẹ Morenikeji. Mo nífẹ̀ẹ́ rẹ Morenikeji. Adéwálé tí mo bínú bí mo ṣe hùwà sí ọlọ́jọ́ Morenikeji à ń bá fẹ́ bínú ìfẹ́ ni ó yé mi kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún mo sì fi ògbà fún mi ni. Kò ṣe é rú ọbẹ̀ ẹja ni Morenikeji tó bá rò yóò rùn ìwọ rè èmi rè Morenikeji mo nífẹ̀ẹ́ rẹ nífẹ̀ẹ́ rẹ bá mọ́wọ́ rẹ Morenikeji mo bí tó rẹwà. ìfẹ́ ni ó ló ń ṣe wá. Morenikeji báwo ń ṣe dá wa dáadáa. Mo wà dáadáa ṣùgbọ́n ìwo ni eléyìí òtútù bákọ̀bákọ̀ náà. Ìsinmi Morenikeji. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Kí ni amótútù ọ̀gìnìtì ni táwọn òyìnbó aláwọ̀ funfun máa ń lò. Ṣé kò ṣe pé a máa irọ́ o a máa mú gbogbo ààrẹ fresh tí wàá máa dán a máa máa ọ̀rẹ́ ṣé o láìkẹ́ ni kí n bẹ pa. mo tí ẹ mọ bí ẹkẹ pàbí ká fílẹ̀ sílẹ̀. ó da nǹkan tó da ni làwọn òyìnbó máa lò tó fi máa ń dán bó ṣe ń dán yẹn. ṣé dáadáa ni mo nífẹ̀ẹ́ rẹ Morenikeji. ọmọ kan ti bọ́ sọ pé kọ́ mi náà ni ilé dalẹ̀ súnkàn mi bọ̀rọ̀. ṣe káwé àkàsẹ́yìn Morenikeji. káwé àkàsẹ́yìn. ohun ìgbàtọ́lá ó súnkàn mi. ṣé o fẹ́ rí ìlú ọba ni. mo fẹ́ rí ìlú ọba. mo ti bá bàbá mi sọ̀rọ̀ mo ti ní wọ́n ṣe fíṣe èmi àti rẹ tá bá ṣe délùú Èkó bá ń lọ ọba nìyẹn. Morenikeji jára rẹ má gbọ́ra rẹ. ó dáadáa mo ti jára mi ará Èkó ní ìbá rẹ. èmi Morenikeji lọ́wọ́ ni tí mò ń bá ọ sọ. ṣé kìnní wọn. bẹ́ẹ̀ ni ó yá ti ṣe pé súnkàn mi náà ni mo ti bá sókún máa. ó sì ń disappoint mi. mi ìbọn.
Morenikeji jà ṣe ṣó fẹ́ bá mi ìlú ọba ní ṣe orí Sukanmi. Ó dá. Jẹ́ a fi Sukanmi lẹ̀, Ó ṣe. Ṣùgbọ́n ṣé kò ní dùn báyìí? Wọ́n ló máa ń dùn yàn. Kò lè dùn ún. Ìjọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ là ń yọ sẹ̀lẹ̀kùn. Bí wọ́n ṣe ń pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ni. Ìyẹn ìjọ dùn ún. Ìjọ dùn ún. Morenikeji. Adewale! Ẹlẹ́dàá ìyá mi o! Adewale! Ó dùn mí! Adewale! Ẹ̀dẹ̀ rí lẹ̀ ẹ wò dẹ̀bẹ̀ sàn kó fún yín. Ẹ ṣáà mọ̀ pé inú mi dùn gan òye wáyé nítorí pé tó bá máa fi dìwòye ọ̀sẹ̀ tí ń bọ̀ báyìí máa sì wà nílùú ọba. tó bá ọ ní ló ní pápápá. Bẹ́ẹ̀ ni. Máa gbọ́ ọ̀rẹ́ mi à ń pọ̀rọ̀ ìlú wì ó fẹ́ máa láronú. Mébí wọ́n ní tó bá máa ṣe ìwé ìrìnnà tó fi ń lọ sílùú ọba yóò máa gbà tó òṣùpá 3. Èmi wá ló dé títí ẹ wá fi wá jẹ́ onípápápá. Àbọ̀ ọ̀rẹ́ mi ò dẹ̀ gbà mí. Gbà ẹ́ kẹ́ ẹ wọ́n ń tèmi lọ́rọ̀ lẹ̀ bó bá ti wù ní o ti ṣe o. Òun ló ní Adégún òun ló dẹ̀ tún ní Adéògùn. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. tó rí lọ́bẹ̀ tó fi mọ́ Adéwálé máa wò ó tí ọ̀rẹ́ mi gbogbo ohun tó bá ṣe mo fọwọ́ sí. O ṣe jàre Àjíkẹ́ mi. Oníbàṣọ tọrọ. Ó ṣà lórí òun ló mọ̀ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi ní Adéwálé lòun bá lọ. O ṣé ọ̀rẹ́ mi. Kí ni? O ṣé ọ̀rẹ́ mi. Ti gbọ́ Ṣẹ́rí ẹ jẹ́ n fi kọ́kọ́ yé yín. Àti ọ̀dọ̀ Adéwálé ni mo ti ń bọ̀ yìí. Mo dẹ̀ jókòó sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Ó tutù mọ́ mi ni. Ó dẹ̀ ti ṣèlérí fún mi pé tẹ́ bá máa fi rí wòye ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí, màá ti wà níbẹ̀. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi. Tí n bá ṣe ọ̀gbọ́n ó ní ojókòó sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Ayọ́kẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni. Tọ́ṣẹ̀ gbédé. Bẹ́ẹ̀ ni. Ó tutù. Ó tutù. Bẹ́ẹ̀ ni. Kí wá ló ṣẹlẹ̀ lẹ́yìn náà ọ̀rẹ́ mi já mi sí. Irun ọkàn. Wọ́n ti gbé laga sí logo ọ̀rẹ́ mi. Ṣẹ́rí. Ọ̀rẹ́ mi o kò Mo gbádùn. máa sọ fún wọn. Tó bá ti dé ìlú ọba gbogbo nǹkan tó ń dùn náà. tèmi ni ẹ ṣe ẹ̀rí. Ìwọ ló ní jàre mi. Ayadéwálé. Ìwọ ló ní. Ṣé wàá yọ mí sẹ́yìn èmi máa ń Ó ti kọ́? mú Sukanmi rọra bàbá Sukanmi. Látò ní lọ. Ẹ máa pè mí lára Èkó. Láti Èkó dèlú ọba. Ọ̀rẹ́ mi tiẹ̀ ni mo ṣe o. Rárá, Ọ̀rẹ́ mi o ṣe tirẹ̀ ni. O ṣe ti tiẹ̀ o Ayadéwálé. Má dé lóore mi o. Má dé lóore mi ọ̀rẹ́ mi mo ṣe o. Ayadéwálé. Sukanmi ló. inú níbí ni kókó tá bá mi sọ? ìmọ̀ wá. Kí ló bá mi sọ yẹn náà? Ṣé ọmọ kékeré ni mí ni? Ṣé ìrọ̀bọ ni mí ni? Ṣé mi ìmọ̀pá tí mo fẹ́ ni? àǹtí mi sọ pé ẹ̀mọ̀ kan tẹ fẹ́ bọ ẹ̀rù kan tẹ tó ṣe é ẹ̀rù ìlú Èkó bíi bá ọ ọmọkùnrin ọ̀hún gan ìjọ ìrọ̀lẹ́ mọ̀ tẹ fi máa tẹ̀lé lọ Èkó ẹ tún wáá pípa ń bá rè ẹni pé láti Èkó ẹ máa rè lu ọba ẹ̀yin ẹ gbóhùn ẹ sọ̀rọ̀ yẹn sọ́wọ́ kẹ gbóhùn ẹ kẹ bó ṣe rí. Kí ló bá mi sọ? Ó dà kí n gbóhùn rẹ̀ wà bí? Mò ń lọ lóyìnbó. Ṣé òun kọ́ nìyẹn? Ó tó àbí ó tó ẹ? àǹtí mi ẹ lè fi mí lẹ̀ rè lu ọba o ẹ ṣe á fi mí lẹ̀ rè lu ọba láti gbà táwọn òbí wa ti kú èmi àti yìnyín náà nìkan náà ni nǹkan alábàá wa kò ju méjì lọ ẹ wàá fi mí lẹ̀ rè lu èbú. Ìyá àti bàbá ẹ̀ ni mo jẹ́. Nǹkan tí Gbálẹ̀ ti fẹ́ dandan ni kò bá mi fẹ́. kàkà náà àjọ rè lu ọba Má ni. ṣe máa jọ rèé ọba. Ilé ọba wo lájọ lọ? Sórí lórí tàtàdé yìí kólúkàlùkù kọ́kọ́ ẹ̀kọ́ rẹ̀ dání ni. ẹ ayé ẹ máa gbà mí báyìí àbáǹtí mi ti ń ní fúra ni kí ló ń ṣe àbí kí n ní sùúrù kára àǹtí mi balẹ̀ báwo lè mú mi tẹ̀lé lọ ìlú Èkó ni lọ́hùn. Morenikeji lóyìnbó bíi ti bò ó jóná ìgbà wo ló ti ń ro gbogbo kinní yìí tó bù mí gbọ́ nígbà tó pè mí ó pera rẹ lólùfẹ́ mi ó pè mí lólùfẹ́ rẹ báwo ni ìyàfẹ́ ó fẹ́ kí ìyàfẹ́ máa jẹ mí ni Morenikeji kọjú sí mi ojú lọ̀rọ̀ wà. Sọmílẹ̀ òjé. àbí kí ló wá dé tí ìlú òyìnbó tó fẹ́ lọ kí nìkan tó fẹ́ lọ ṣe gangan. Torí pé mo fẹ́ lọ ṣoríire ni. Mo fẹ́ lọ bẹ́gbẹ́ pé ni. Torí pé kí láǹfààní pé a bímọ sóko, ó dàgbà sóko, ó fọkọ́ roko lójú olóko, ó tún wá lọ́kọ lóko. Sukanmi, mi ti pinnu o, mo ń rèlú ọba ni. Morenikeji sórí ìlú ọba tó ń sọ yìí náà a sì jọ máa dé ìlú ọba kọ fún mi nígbà díẹ̀ ni. N lè dúró. Ó lè dúró. A ti ń sún má ti jọ inú àríbí sún sí. Mo bá tiẹ̀ lọ. Ó lọ sílùú òyìnbó ó ò ní lọ sílùú òyìnbó
kí ló dé tó wá dùn ní pápápá báyìí. nítorí pé pápápá là ń jẹ̀pá ní pápá ẹni bá lápá ní nípa láyé ẹni tí kò bá lápá kò lè lápá torí ẹ̀ ni mo ṣe sáré kó má bàa pa mí wo Súnkànmí wá ọ̀rọ̀ ìsíwájú. Morenikeji kí ètò fẹ́ sọ̀rọ̀ àná di báwọn mi ìkìlẹ̀ tó mọ́ kí tó sọ gbogbo eléyìí fún mi tẹ́lẹ̀ Morenikeji ó ti gba ọ̀pá àtẹ̀lẹ̀ mi lọ́wọ́ mi Morenikeji má ṣe báyìí àti wípé tó bá tiẹ̀ máa lọ òní lọ jákun ìtìbálẹ̀ rẹ tó ṣèlérí rẹ fún mi pé èmi ló fún lọ́jọ́ ìgbéyàwó wa kan. ìbálẹ̀ ó ti lọ nù ọkọ̀ tó ti lọ òun ló ń ṣẹ́wọ́ sí. Morenikeji ó mọ fún wọn lólùfẹ́ mi ó lọ pàtẹ́lẹ̀ mi má jẹ́ kó máa láṣẹ́ pé pàtẹ́lẹ̀ mi lọ́wọ́ mi. wọ́n ti gbélé iná. Morenikeji Morenikeji. ẹyọ mi dẹ̀ òní ẹ má bínú pé mo gbà á rí. ẹ̀yin ọ̀rẹ́ mi olóyè dùn olóyè dùn ara bọ́ sílẹ̀ yín méjèèjì àgàgà ìwọ ìsopọ̀ pọ̀ kú. ṣé mo mọ kọ́kọ́ ni àbọ̀rẹ́ mi mọ akíntójọ́ níta mẹ́sàn-án kà á ṣé mo kọ́kọ́ ni. àmọ́ kọ́kọ́ o. ó yá oríṣiríṣi. Súnkànmí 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 ẹ̀mí ló mọ̀ pé ẹ̀mẹ́ta ni ọ̀rẹ́ mi mo gbọ́ wípé òun ronú kí ló ń rò òun gbé tọrọ obìnrin sọ́kàn àbí kò ń ṣe bọ Morenikeji yẹn ni áwù ọ̀rẹ́ mi wò ó wíwọ obìnrin ṣe rí òun lórí yẹn kò sí bóyá fẹ́ ṣe tó màá lóò ṣe náà ni ọ̀rẹ́ mi torí ọmọ Morenikeji yẹn tó yẹ pé èmi kò ń gbá tiẹ̀ áwù ọ̀rẹ́ mi má rò ó ọ̀rẹ́ mi àbí kí nǹkan tí wò ó sọ lọ́gbọ́n kókó wà ní nǹkan tó sọ. Súnkànmí ìníkọ́lá tí ń bá ọ̀rẹ́ wa bọ̀ àdèlè tó báyìí ká má lè bára wa sọ̀tọ̀ ọ̀rọ̀ wọ́n ní ọ̀rọ̀ àgbà bí ò ṣe lówùúrọ̀ bí ò ṣe lọ́jọ́ alẹ́ ìníkọ́ ni mo ti ń bá a sọ̀rọ̀ Morenikeji hàn àmọ́ ó ti ṣẹlẹ̀ náà ni ó gbé kúrò lọ́kàn ni lóòótọ́ ọ̀rọ̀ náà tó rò bọ́ ó gbé kúrò lọ́kàn ni kò sí nǹkan tó ṣe sí ọkùnrin ni ó ṣàràjú rí mi ṣé o ti gbọ́ mi ọ̀rẹ́ mi nǹkan ẹ̀kan mo fẹ́ kó ṣe fún mi báyìí á dìde níbi ìsìn á lọ sílé ẹlẹ́mu á lọ bẹ̀ mọ́ ara àbí kí ló ní mo sọ ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi èmi nírò pé ká kó mi lọ sọ́dọ̀ ìyárí síká ẹlẹ́mu tó bá mu ẹmu yóò ṣàràjí gbogbo ètò ń rò yóò gbé kúrò lọ́kàn. ẹ̀yin ọ̀rẹ́ mi à ń jẹ ọ̀rẹ́ ọ̀rẹ́ gidi lẹ́yìn méjèèjì ọ̀rẹ́ tí ń dúró ti ní nígbà ṣòro òun lẹ́yìn méjèèjì nígbà tó bá le nígbà tó bá rọ̀ ẹ̀yin méjèèjì náà ni mò ń rí àmọ́ ṣe ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí olówó gbàyàwó ọ̀lẹ ni ẹ dákun kí lọ̀lẹ́ ó ṣe Adewale jàjàdé látẹ̀kọ̀ ó wá gbàyà mọ́ òun lọ́wọ́ àti wípé Morenikeji fún ara lára rẹ̀ ó ti ní ipò òkè rajà ó ní Súnkànmí lórúkọ mi ó ní súnmọ́ wájú kí n tún wá ẹlòmíràn àmọ́ ṣe wá lọ́rọ̀ yìí kò fi bẹ́ẹ̀ dùn mí lọ ṣé ní ohun tí ń dùn mí gangan ni wípé Morenikeji ṣèlérí ìbálẹ̀ rẹ̀ fún mi tèmi lòun ó fún lálẹ́ ọjọ́ ìgbéyàwó wa ẹ dákun níbo ló ti wá fẹ́ fún mi báyìí ẹni tí ò tiẹ̀ jẹ́ ká ṣe mú mi mọ́ ọ̀rẹ́ mi ti gbà fún ó sì gbà fún. ọ̀rọ̀ ti di bó ṣe di báyìí mọ́ mi lọ́wọ́ ni ṣé níbi tọ́rọ̀ ọ̀hún ti ń dùn mí gangan nu àmọ́ kò sí ìyọnu gẹ́gẹ́ bí ẹ ṣe sọ nǹkan tẹ́ kàn ṣe fún mi ni wípé ẹ fè mí lẹ̀ ẹ jẹ́ kí n tèrò ara mi pa ẹ lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe ọ̀rọ̀ yìí dùn mí ẹ yọ lè bẹ̀rẹ̀ ká mọ bí mo ṣe ní bẹ̀rẹ̀ sí ṣé mo wá gọ̀ ni ó gọ̀ owó ìmá kéré Súnkànmí má kéré ẹ dákọ̀ bá wọ́n fẹ́ mi Súnkànmí àgbé ẹ kí wọ́n gbọdọ̀ jẹ́ mi mo nífẹ̀ẹ́ Morenikeji mo nífẹ̀ẹ́ Morenikeji ọ̀rọ̀ wà kọ́lá tó pa ọ̀rọ̀ fẹ́ mi Morenikeji lọ́pọ̀ àtẹ̀lẹ̀ mi Morenikeji lẹ̀mí tí mo fi ní ọmọ ọwọ́ Morenikeji yé. Àbẹ̀tẹ̀ ẹ̀wọ̀n nǹkan òrèlésẹ̀ ṣoṣooṣù mo ní Morenikeji yìí lọ
kí ló rí lára Adéwálé ọ̀hún gan-an kí ló rí lára Adéwálé tó fi Adéwálé tó fi Sukanmi lẹ̀ torí Adéwálé. Wọ́n ní pé òrìṣà kíyàn tí mo rí ní ọjọ́ tó ti pẹ́ ó sàn ju áńgẹ́lì tí èèyàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ lọ. Yorùbá bọ̀ ó ní pé tíyàn bá rí ejò ń bí kó rí obìnrin bí pé obìnrin ni kí wọ́n pa wá obìnrin a lè rí ọ̀run wọ̀ àwọn obìnrin a lè kú. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi ò a lè rọrùn wọ̀. Mo sì wá fẹ́ràn Morenikeji tẹ́lẹ̀ o. Àtijọ́ tí mo ti gbọ́ pé ó fi Sukanmi lẹ̀ ó fi Adéwálé báyìí. Mo ti kórìíra rẹ̀ ìyá mi kò rògì lọ́wọ́ rẹ̀ kó fẹ́ ràgàn yìí dé ọ̀rà bó ṣe ń lọ ó dàbí kọ́wọ́ mi tí òbúlù kan tọrọ kí fífọ́ orí rẹ̀. Àní ló kọ ẹ̀wọ̀n lọ́hùn. Ó pátá ni ó fẹ́ pààyàn bó pààyàn ó ṣẹ̀wọ̀n rẹ̀ àti wọn náà yẹn wá ń ṣèké ọmọ yẹn fùfù ẹ mọ́ lọ́rọ̀ kẹmu sọ̀rọ̀ kẹmu ti yín so. wá bí wá gbèsè ọ̀rẹ́ kó tó dàbí sọnù torí gbòdo oníranù yálọ ọ̀rẹ́ mi jọ òkúta ló fẹ́ jẹ́. àwúrú àwúrú àwúrú. èsì ń pè mí wò ń bọ̀. yọjú sí wa ń ta o. ẹ̀yin àgbààgbà yìí mo mà rí lù ẹ má bínú pé mo dá yín dúró mo sì ní kí n wọṣọ kí n jáde nù tí ò sí o. àwúrú àwúrú ọ̀rọ̀ kan ló ń gbé wa lọ́kàn la ṣe ní ká wá pè ọ́ ká pè ọ́ lákèésí. kò ń gbé lọ́kàn. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi sojú abẹ́ǹkò. káàdì tí lè gbọ́ tó ẹ̀ la ṣe ń sọ nítòjú ọmọ ẹ̀ kí Àyìndé lè gbọ́ tó ẹ̀ la ṣe wá bá ọ a dẹ̀ mọ̀ wípé Àyìndé nìkan ló lè bá Adéwálé sọ̀rọ̀ nínú yìí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú yìí ó ti sú wa. àmọ́ ẹ̀yin àgbààgbà bẹ́ẹ̀ ni ẹ̀la lọ́rọ̀ bàbá àlà kì í yé èèyàn ìbẹ́pẹ ò sì ṣe é jẹ́ ń tútù o àfi tabala làárọ̀ mi sì ni bàtà ń ké lótú ìfẹ́ àfi kẹ́ ẹ sọ ohun tó ṣẹlẹ̀ gangan. àwúrú àwúrú ṣé wọn máa sọ pé ò gbọ́ gbogbo rògbòdìyàn tí Adéwálé tí ṣe nílùú yìí tí ń gbẹ̀yàwó kúkúrú tí ń gbẹ̀yàwó gíga pàápàá jùlọ ìyàwó Sukanmi tí Adéwálé dé láti ìlú Èkó tó wọnú àbá ìwá tó wá gbà ó dẹ̀ sì mọ̀ pé Sukanmi ni amọ̀rọ̀kùnrin tó dángájá jù náà báyìí. bẹ́ẹ̀ ni Adéwálé sì dé ó dẹ̀ wá ó wọlé lọ́sàn-án kan òru kan ó wá gbàyàwó Sukanmi kẹlà wá tẹ̀lé nínú yìí. Sukanmi la tẹ̀lé o torí ẹ̀ la ṣe wá ta ṣe wá sọ fún ọ la ṣe wá kí ọ lọ lórí àwọn àgbààgbà àmọ́ ta lè ṣe o. bẹ́ẹ̀ni á dàrú ni ẹ̀yin àgbààgbà Àyìndé ò sí nítòsí bẹ́ẹ̀ ni Adéwálé ò sí lórí ìjókòó mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gbé ẹjọ́ ìwà bá mi nítorí pé àgbà kì í wà lọ́jà kò rí ọmọ tuntun wọ. bẹ́ẹ̀ni tí irú yín ò bá sí ìlú ò lè tòrò ohun tá a ṣe báyìí òun ni pé àfi kí n pe Àyìndé kó pe Adéwálé àbí kí n pe Àyìndé jókòó kí n sì pe ẹ̀yin náà kí ẹ wá sọ ní ojú ẹ̀ torí pé ojú ẹ̀ gangan láti máa sọ ohun tó ṣẹlẹ̀. ṣìkẹ́rẹ́tì wa ń ṣe sí o torí fọ àwọn àgbààgbà ìlú àti gbìmọ̀pọ̀ àti mọ̀ràn a máa ṣe. ṣùgbọ́n ẹ sì mọ̀ pé Adéwálé àti Àyìndé ọmọ ìlú yìí náà ni. ṣé a máa dàdìdì mẹ́rin náà ṣé a máa dàrú. torí ẹ̀ ń ṣe káwa sọ̀rọ̀ o tètè pé Àyìndé kẹ́yẹ́dẹ̀kẹ́ nílọ kó pàbúrò rẹ̀ kó fànetí kó bá sọ̀rọ̀ nígbọ́n tí bọ́mọ sọ̀rọ̀ kó lè gbọ́ o. torí fọ káàbà máa ṣe ran a máa ṣe ẹnì sì fọ àbọ̀wọ̀ rẹ̀ mọ́ o. ìrẹ̀kẹ́ ní bàjẹ́ o torí fọ ṣàgbéyìí rẹ̀ jẹ́ káwa bá ẹ o. àṣẹ. àwọn ìlú wa ń ṣe sí o. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. Adékandú. o olóyè ọ̀dọ́. ṣé bá a ṣe lajú lẹ́rù tá a lajú wa méjèèjì lẹ́rùn gọ̀dọ̀rọ̀gọ̀dọ̀ tí àfẹ́ yóò máa jẹ Sukanmi nínú ìlú táwa yìí táwa tá a dáńtọ́ tá à ń bẹ́ nílùú yìí. téèyàn kan tó tèkó dé tí ó wàá gbaya lọ́wọ́ Sukanmi. Àlàní. olórí ọ̀dọ́. ṣé bá a ṣe máa wòre tí yóò máa jẹ Sukanmi tá a dẹ̀ lajúlẹ̀ tí yóò dẹ̀ máa jẹ ẹgbẹ́ kí la máa rí ṣe sí. olórí ọ̀dọ́ o ọ̀rọ̀ rẹ o ọ̀rọ̀ ńlá. èmi náà tí ì wò pé sáà máa lajú wálẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. àbúrò rí nǹkan. ọmọ kan á dé á sọ pé òun fẹ́ da ìlú níbi tẹ́yìn olórí ọ̀dọ́ wà. ó sú mi o àbúrò rí nǹkan. àbúrò rí nǹkan. olórí ọ̀dọ́ ó kù sí ní lọ́wọ́ o. olórí ọ̀dọ́ o èmi má bàa wí pé ká pe Sukanmi ká bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ àbí kílẹ̀ kí mo sọ. ọ̀rọ̀ gidi ló sọ á pe Sukanmi wá níṣojú gbogbo àwọn ọ̀dọ́ ìlú yóò wá sọ tẹnu ẹ̀ á gbọ́ tẹnu ẹ̀ á lè mọ nǹkan tá a máa ṣe sí.
níṣojú gbogbo wa báyìí náà láti àfẹ́tí ara wa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. àtúmọ̀ ríra bọ́jọ́ bá rọ̀. Ọdún tójú bá ń ṣe pé ó yẹ ká yọ ká fi hàn kọ́ lè mọ̀ pé nǹkan tó wọ́n ṣe kò dáa. Ṣé kan tá àti Morenikeji ṣe ṣé ó dáa? Ṣé ó dáa? Kò yé mi Àbí náà òkè bá bá mi wọn bí o sọ̀rọ̀ ni? bá mi bí o òrìṣà téèyàn ti mọ̀ tipẹ́ ó sọ̀jọ́ áńgẹ́lì téèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀ nísìn lọ ṣó kí n bá àǹtí Morenike sọ̀rọ̀ ni. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ ṣàmùpọ̀ olójú ò lè lajúlẹ̀ kí tálùbọ̀ kó kó wọ̀ èmi náà ń bá àǹtí Morenike sọ̀rọ̀ wọn ò gbọ́ ó bá wọn sọ̀rọ̀ ó bá wọn sọ ó bá wọn sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ẹ̀yin èyí tó ń jẹ́ tẹ́ pé òótọ́ ẹ ọ̀rọ̀ bá mi bọ̀. gbélé lẹ̀ ṣe mọ̀wé ẹ̀gbọ́n tí mo ní àǹtí Morenikeji jẹ́ alágídí ọkàn gidi gan ní ẹ̀ lè bá wọn sọ̀rọ̀ kọ́ gbọ́. obìnrin jọ ní bóyá rí báyìí ò lè bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ kọ́ gbọ́ sí ẹlẹ́nu. èmi náà ń gbìyànjú agbára mi mo ń bá àǹtí Morenike sọ̀rọ̀ ó bá wọn sọ èyí tó jẹ́ mo bá òótọ́ wọn ọ̀rọ̀ sọ̀rọ̀ gangan èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ lájọ ń gangan gbélé ó bá ẹ̀yin tẹ́ ẹ wọn bá wa sọ. gbélé ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mo máa ń bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ tó. àwọn ará Èkó ò ṣe é gbọ́kànlé èmi kàn máa sọ fún ẹ ní o. Báyìí kan táwọn aráàlú kan sọ kò dáa máa bá wọn sọ̀rọ̀. ṣùgbọ́n mo ń gbìyànjú. àyìn ọ̀rẹ́ mi ẹ ti ń lọ ní ẹjọ́ ẹ ti fún yín lómi. ẹ gbà mí o kí ni mo wá fẹ́ ṣe báyìí àǹtí ṣé wọ́n ní kó mi sí wàhálà bá. náà ṣàánú náà kúkọ mi mọ̀ ṣe. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. olórí ọ̀dọ́ ògo ọlá wa kan lẹ́nu. bẹ́ẹ̀ni èmi gan rí mo rí pé inú ń bí ẹ̀yin ọ̀dọ́ lọ́wọ́ àmọ́ gbogbo ọ̀hún tó ń ṣẹlẹ̀ ní èmi yìí ní òyìnbó ẹ tiẹ̀ dúró náà Súnkànmí tá a pè pé kó wá sí ìpàdé lónìí ńkọ́. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ kó tó bí ìpàdé yìí pé Súnkànmí tó jẹ́ ọ̀rẹ́ tiwa awuyewuye ipò yẹ kó wá bá wa àmọ́ ọ̀rẹ́ mi yẹ kó mọ bó ti ń lọ. àwọn àgbà bọ̀ wọ́n ní onímílíkì òṣèré alágolo ní fún ọ̀rẹ́ wa ní pé òun ti fìjà fọlọ́run jà pé ká gbà gbogbo tó rùn lẹ̀ ìní àárọ̀ yìí pé kẹ ẹ jẹ́ ká ṣe bóyá sọ ẹ jẹ́ ká yẹ kó tán lẹ̀ àbọ̀ mi rèé. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. lè bí gbogbo wa ti fetí ara wa gbọ́ nǹkan tó lọ ẹ jẹ́ ká fìjà fọlọ́run jà nígbà tẹni tó lọ́rọ̀ tó ti lóhùn òun ti fìjà fọlọ́run jà èwo wà ní tiwa báyìí ẹ̀yin àgbàlú kí lè fẹ́ sọ sí báyìí. ẹ̀yin ọ̀dọ́ ìlú sí táwa tún fẹ́ sọ nígbà tó ti jẹ́ pé ẹni tó lọ́rọ̀ ó ti ní ó ti tán nù ún àmọ́ nǹkan tẹ́mi rí nínú ọ̀rọ̀ yìí ni pé kí ẹ̀yin ọ̀dọ́ ìlú kẹ dákun kẹ fi yèdè nú kẹ fi yèdè pẹ̀pẹ́ òkun kẹ fi ọ̀rọ̀ yìí kẹ fi ṣoṣù kẹ fi para àbí kí ló pé mo sọ bága ni. ẹ̀yin ọ̀dọ́ ìlú o. àwa lògo ọ̀la. ṣẹ́rí àmọ̀ràn tí máa fún gbogbo yín pé ẹ wá máa lọ lé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ nǹkan bí Morenikeji ṣe kọ́lé ayé ẹ̀ nìyẹn ẹ jẹ́ ká gbà sí kádàrá ẹni tó lọ́rọ̀ ó ti ní pé òun ti fìjà fọlọ́run jà kí ló tẹ́wọ́ á jà ó yẹ jẹ́ ká máa lọ lé ẹ̀yin ọ̀dọ́ ó yẹ ká máa lọ lé. ọ̀rẹ́ mi ká máa ń jà rẹ̀. olórí ọ̀dọ́ tó dà pé inú àwọn aráàlú ò dùn ṣé ẹjọ́ tí wọ́n dá yìí ṣe ti rí sí nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ ìgbàkẹ́ tó ní ọ̀rọ̀ ti sọ pé òun yọ̀ǹda olórí ọ̀dọ́ àfihàn o ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o ẹ wo ẹ ṣàpè ẹ rí àwọn ọ̀dọ́ ìlú ẹ gbìyànjú kẹpẹ̀ tù sí wọn nú mi ò fẹ́ jà mí ìfẹ́ awuye mi ì fẹ́ nǹkan táwọn àgbàlú tán máa pariwo pé kí ni olórí ọ̀dọ́ kílẹ̀ ń rí ṣe sí mi ì fẹ́ ẹ pẹ̀ tù sí wọn nú. òbí wa lójú kọjá lórí ọ̀dọ́ ọmọ gbogbo ẹfẹ wọn ló fi rọ́ọ̀pù yìí o wá fi dé kò ní láti ṣe gbogbo ọwọ́ ẹ̀ ní àwọn ìyá wọn lè separate tán láti tó oṣù kan àbọ̀ oṣù méjì tó ti ṣe o ní gbogbo ẹ̀ ti yọ ẹ. Morenikeji ara mi. àbí mo tó náà gbádùn kan ń jayé ni o ń jayé o kẹ́mi ẹgbẹ́ mi dáadáa ní ọ̀yá mi. àwọn kùtùkùtù àti bá ti délé a máa bá kẹrù ẹlẹ̀
aago 10 ọ̀la kò ti bá mi bí tàbá ṣe dé kó báyìí lọ sí ìlú òyìnbó ni èyí pẹ́ ní àyà wọn. Madam Adewale. Jẹ́pẹ́ kó gbé lọ ẹ dúró mọ̀ wọ́n dáta Èkó like. Baby, ó dàbọ̀. Tóbi ṣó gbọ́ kọ́tọ́ rẹ̀ ń sọ ni. kí ló kàn ẹ́ jẹ́ kó dé ìkan ara báyìí ló máa fi mú ẹ kó tó pè é sí kó máa dá sí. Ok ẹ mọ́ ọmọ lọ sí Èkó. máa wú wọn máa wo TikTok. kí ló sọ Èkó. ṣé máa fẹ́ bá mi sọ fún máa dá sí. Ayọ̀ kí n balẹ̀. Ọkọ ìyàwó. Shut the fuck up. Ó débi ẹ̀fẹ́ bá aṣẹ́ mi jẹ́ àbí ọbẹ̀ sí jábọ̀ abúlé sí oníwò lọ fi ju ẹlẹ́nu àbí. Adéwálé. Àbí ló lọ. Káàbọ̀. Gbogbo wọn ṣe ń gbádùn ara ẹ̀. Àwọn gbádùn mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Wà pẹ̀lú ẹ̀. Wojú mi kó sọ pé nǹkan tó ń sọ fún mi lẹ́ẹ̀kan. Ṣé o mọ fọ́múlà mi? Máa wúlé ṣe. Ṣé o já sí mi? Ìwọ̀n tí mo fọmọ ẹ̀ á fà. Wọ́n tún ni o má gbọ́ rẹ̀. Ògbéládé káàbọ̀. Ọlá ASAP ẹ ti gbéra nìyẹn o. Gbéra má gbéra o. Ẹ̀gbọ́n mi ẹ wá padúró rọ́bà bàǹtà bẹ́ẹ̀ fọmọ lọ́mọ kí ló dé ṣẹ́dé lóyìnbó rí ṣẹ́dé lóyìnbó rí ẹni passport bèbí tẹ̀ ní èmi ti fi ẹgbóhun débẹ̀ báyẹn o get. mo sọ náà. ó ṣàmù pàdé náà kò sí fẹ̀ta ní sáde ká káàdì ká pàjẹ́ lọ ọmọ mi rẹ̀ sí ire mọ́ta. sọ fún mi pé ó ti jẹkùn wọn. ṣé o fẹ́ máa gbé bọ́ mọ́ ẹ̀ kiri ni ẹ jẹ́ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Adéwálé. so ọgbọ́n àti kẹrọ ọjẹ lẹ ń ṣe. ọ̀rẹ́ mi tó bad darí ẹ lọ ní ló wà. ok atoyin ti. ló ṣe. kò sí ọ̀dọ̀ máa ń wọ̀ conversation mi. ẹ̀ka. bọ̀dá yìí dé ẹ káàárọ̀. Weki okile ni. Mi kúrò ní Weki okile. Akide bọ̀dá Adéwálé mo bèrè. Adéwálé ò lè. Àwọn ti lọ láti dájí. Kí bàtà wọn máa já kọ́ yìí máa so àti dé. Bọ̀dá yìí dé ẹ̀yin pẹ̀lú àwọn àwọ̀dá yìí ṣá. Mi ṣe jáde mo wà lórí òtọ́ mi ṣe. Bọ̀dá yìí dé ẹ̀yin àti àwọn eré yìí ṣá ẹ̀wù Adéwálé ni mo bèrè. Àní mi ṣe tó ojú ìlú mẹ́rin. Mi ṣe iṣẹ́. Ẹ ṣeré. Mi ṣeré. Ṣé èsì ògbé báàgì. Àfẹ́sọ́nà mi Ládéwálé ó dẹ̀ ṣe fún mi pé òun máa gbé mi lọ ìlú Èkó láti ìlú Èkó lọ sí ìlú òyìnbó ni. Adéwálé èdè lọ báyìí ìgò odò Èkó ń gbé ìgò odò ń gbé. Ẹ má sọ fún mi pé Adéwálé lù mí ní jìbìtì fẹ́ ni. Ṣé ẹ fẹ́ra wọn ẹni? À ń fẹ́ra wà. Ẹ fẹ́ra wọn ẹni? Àfẹ́sọ́nà mi Ládéwálé. Mo gbé. Ìgbà wọn ti báwo? Bọ̀dá yìí dé tó bá dé fún eré ni ẹjọ́ bá ń pé jáde ẹjọ́. Àná ó ti lọ Èkó àmọ́ ṣé ìsìnkú láàrin yẹn ṣé wọ́n ṣe tìbẹ̀tìbẹ̀? Bọ̀dá yìí dé. Mo gbé. Wọ́n ti ṣe ó ti yé mi. Màmá ọmọ ẹbí dáhùn o. Òtún èso dàbí. Èso owó mi lọ. Bọ̀dá yìí dé dákun ẹ ṣàánú mi. Bọ̀dá yìí dé. Màmá mo fẹ́ lọ́dà dáa wú o. Bọ̀dá yìí dé ṣé ẹ dákun bọ̀dá yìí ló lù mí jìbìtì pé ní ẹ ṣàánú mi. Ẹ wo kò síbi tí mo lẹ́mi ò ní kúrò mi o. Bọ̀dá yìí dé. Bọ̀dá àṣẹ wọn lọ ṣé lọ ẹ bá ń pè é. Bọ̀dá yìí dé lè fi mi mi ò ní kúrò bí mi ni màá tó bá yìí dé mọ́. Adéwálé mọ bọ́tà mi ní kúrò bí Adéwálé mọ bọ́tà. Adéwálé olùmíjì mi ti fẹ́ mi ní bọ́tà mi ní kúrò bí lẹ́ni èmi ni màá tún sí.
Morenikeji. Kí ló wá dé? Ó má fi ronú para rẹ̀. Morenikeji. Ó délé yín sìn pé kí n yọjú sí ọ. Làbúrò rẹ̀ ń sọ fún mi pé o ò sí nílé, kódà o ò jẹun láti jẹta. Bó ní ṣe àjẹun, bó ní ṣe jẹun. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́. Bó ní ṣe jẹun Àjíkẹ́. Àjíkẹ́ bó ní ṣe jẹun, ayé mi ti bàjẹ́. Morenikeji ní sùúrù. Tó bá tiẹ̀ wá rí bó ṣe rí, o ò wá lè fi ké para rẹ̀, ò lè fi ronú ṣera rẹ̀ léṣe. Ṣe báwọn àgbà náà ló ní bí ọkọ bá kọ ni ọkọ náà là ń fẹ́. Mo sì bá ọ wí ìgbà náà, mo jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣe kò tọ́nà bẹ́ẹ̀. Ó ní rárá. Ìwọ náà ló mọ nǹkan tó rí lára Adéwálé tó fi dípò Sukanmi. Kí n ti mọ kí n ti gbọ́ sẹ́yìn ọ̀rẹ́ mi lẹ́nu. Kí n ti mọ kí n ti gbọ́ sí yín lẹ́nu. Ọ̀rọ̀ máa ń kéré létí rẹ̀. Sórí Àjíkẹ́, tó bá ti jẹ́ pé Adéwálé dà mí nìkan ni kò bá dá. Adéwálé ti fún mi lóyún. Adéwálé ṣe kí ni? Adéwálé ti fún mi lóyún, ọ̀rẹ́ mi, ayé mi ti bàjẹ́. Ayé rẹ̀ ò tí bàjẹ́. Ní sùúrù, ayé rẹ̀ ò tí bàjẹ́. Kódà ọ̀sùn kú jọmọ inú rẹ̀ lọ. Èmi ò wá ní ìrànlọ́wọ́ tí n lè ṣe fún ẹ o. Àmọ́ ńlá ọ̀làmọ̀ràn. Ìwọ ló wà fún iṣẹ́ apá rẹ̀. Ògì tó ń tà, ọ máa gbàdo mọ́, ọ máa kára mọ́, ọ máa ta kúlíkúlí. Ọ kára mọ́ṣẹ́, o lè fi tọ́jú ọmọ inú rẹ̀. Àjíkẹ́. Ìwọ náà ṣàmọ̀ pé ẹ̀ lẹ́bí ẹ̀ lára. Ṣé wàá gbọ́ ọ̀rẹ́ mi? Má tí ké ọ̀rẹ́ mi, má ké. Ṣebí mo wí fún gbà náà. Yọkọlú kò wá tọ́ bí ìyàwó gbọ́kọ̀ ṣálẹ̀ ọkọ yọké yọkọlú. Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́. Ẹni àwí fún mi. Ọba jẹ́ ọmọ. Dìmọ́ mi Morenikeji pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́. Mú fún ọ̀rẹ́ mi pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Pẹ̀lẹ́. Ọlọ́run fún ọ ṣe. Ọ̀rẹ́ mi dẹ́kun. Dẹ́kun máa wá sípò mi lọ bó ti ṣe nígbà sípò mi. Mọ̀ mi kẹ̀. Ó ṣe lẹ́gbọ́n mi wọ́n fẹ́ gbalé wa pa ni. Ilé bá wá súnkàn mi lọ. Morenikeji rẹ̀ pẹ̀lẹ́. Bí wọ́n fi kàlọ́ ẹ má ṣe gbà kò lékún sí wọn àlejò sí i. Sukanmi jọ, òde jọ. Sukanmi ọmọ pé ọmọdé ò ní mọ̀ kàn jẹ́ kó má ra lọ́wọ́. Ọmọ kékeré ló ṣe mí gbà yẹn, òde jọ ṣàánú mi. Morenikeji, ọmọdé ló ń ṣe kí ni? Ọmọdé ló ń ṣe mí. Ọmọdé ló ń ṣèwọ. Ọmọdé ṣiṣẹ́ títí débi wípé Morenikeji, kí ọmọdé wo lè bá ṣe ọ́ tó fi lè fi èmi ìfẹ́ rẹ lẹ̀? Ìfẹ́ mi náà ló sì jẹ́, mo sì nífẹ̀ẹ́ rẹ̀. Ìyá ti wọ ìfẹ́ rẹ. Ṣé ọmọ ìgbà tó ti fi mí lẹ̀? Morenikeji, ṣé ọmọ ìgbà tó ti fi mí lẹ̀? Ṣé orí mi ò lọ́rọ̀ bí ọ́? Mi ò sì ní kankan tí mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ. Nǹkan tó jẹ́ kí n wá bá ọ lábẹ́ gidi kò ju wípé àbúrò rẹ sọ pé bóyá bí àti ìjẹta ló ti jẹun ìgbésẹ̀ ló ń wẹkún mu bí omi gàrí. Kí ló ń wẹkún mu? Kí ló ń wẹkún mu? Olóbùkún Adéwálé ni. Kí ló ṣe? Olóbùkún ti fi mí lẹ̀. Ó lè ṣàánú ayé mi. Ìgbà tó bá sọ gbogbo wa náà la mọ̀ gbogbo nǹkan tí ń lọ nù mí. Ó mọ̀ pé ó ti fi ọ́lẹ̀ kódà wọ́n ní ṣíṣe ló ti lóyún fún. Kí ni? Ó ti túbọ̀. Àjíkẹ́ ti sọ fún mi o. Àjíkẹ́ sọ fún ọ. Àjíkẹ́ sọ pé o ti lóyún. Ìṣòro náà rojú rẹ ni. Ó ní kó o ti yọ ń kù. Àbọ̀ rí. Mo yọ ń kù. Ìbí ìjọ kìíní àná rè tó ní o fẹ́ lọ pápá àpá bí wọ́n ṣe ṣe nígbò pápá. Dákun ṣé pápá àpá rẹ̀ ṣé ó ti pa tán? Ṣé ó ti pa tán? Ṣàánú mi ìgbà ìmọ̀ ni. Ìgbà ìmọ̀ ni. Ìgbà ìmọ̀ ni Sukanmi. Ìdí táwọn Yorùbá fi wí pé ẹni ayé fún ọba jó gbọ́ ẹni àsọ̀rọ̀ fún ọba jó gbà àrí ìgbọ́ àfàìtó òun ní mara oko sọ́bà tẹ́wọ̀lù tó ti wá tán ọ báyìí wò ó sórí Morenikeji kò sẹ́bẹ̀ tó lè bẹ̀ látẹ̀lí dọ̀la kò tí ẹ̀ sí nǹkan kan sórí mo ti dáríjì ọ́ ẹlẹ́dùn àgbọ̀ mo ti dáríjì ọ́ nǹkan tí kò ní ṣẹlẹ̀ tó bá fẹ́ kí n mú ọ sọwọ́ kẹ́jẹ̀ rẹ gbẹ òun ni wípé mo jẹ́ ìrí ọmọ mọ́ pè mí sórí tí n bá ń kọjá lọ báyìí
kó gbà báyìí. Sukanmi. Morenikeji má dì láṣọ mú. Morenikeji ló bí mi. Ìwọ ló lọ́mọ. Ìwọ ló lọ́mọ. Ọmọ àlè. Ìwọ ló ní. Sọyìn ní ìrànwọ́ àwọn. Ọmọ rẹ náà ní. Níta ni. Ọmọ ẹni. Ẹ̀wọ̀n bẹ̀. Sukanmi ìwọ ló ní. Èmi ni mo ní kí ló gbọ́. Sukanmi ìwọ ló ní. Morenikeji. Sukanmi ìwọ ló ní. Sukanmi ló ní. Morenikeji bá jẹ́ mi. Morenikeji bá jẹ́ mi. Morenikeji. Sukanmi. Ọkọ mo ní bẹ́ẹ̀ ni. Morenikeji. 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 Morenikeji kí ló dé tó ṣe léyìí? Ọmọ yẹn tó ṣe léyìí fún mi, ọmọ mi ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó. Sukanmi. Ìwọ nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ni. Wọ́n lọ pàṣẹlẹ̀ mi. Bẹ́ẹ̀ni. Wọ́n lè mi tí mo fi ní kí ló dé tó ṣe léyìí. Morenikeji. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ló fi tọ̀ mí. Ṣé tó ṣe gba ìfẹ́ nìkan ló ní sí ọ? Inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ tutù ni. Adéwálé ń lu ọ̀n jìbìtì fẹ́tọ́. Olúmi. Ọ̀rọ̀ yìí ti wájú òṣè lọ. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ò jẹ́ padà sí wojú mi. Ọ̀dọ̀ rẹ ni màá padà sí. Morenikeji wojú mi. Ṣàánú mi. Morenikeji ṣe é ṣe. Ṣé ní kí wọ́n lè? Sukanmi jọ. Ṣé wọ́n lè? Shadow of the person that I used to be. Yeah, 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 yeah. No one knows. No one knows. No one knows that my heart cries for help. Ooh, lost inside the noise of life. I miss my old self. Yeah.